ọlọ́jọ́ ìbí. Happy birthday to you. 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 Ọmọwùmí Abíọ́lá ó kú oríire. Màmá ṣe yí fún mi o, ọpẹ́ ló yẹ ọ́. Ẹ̀mí àṣẹ púpọ̀ o. Ẹ̀mí àṣẹ púpọ̀ o. ilá tiri ńlá kọ́ àgbò tiri kan ọ̀ka bàbá tiri wo lóko lójúbọ̀ wọn ni ó bá gbàjẹun títiri ní tiri. Ọmọ aláṣẹ mo ní ẹja àròkọ orin ẹja jọ kẹ́sì ẹja di gàárì. mo ní ó yá oko orin ta wá là ń lọ ọ̀nà oko orin ta gan là ń yẹ. Àlódìlé ọmọ ọlọ́jọ́ bí òdìlé Ọmọwùmí Abíọ́lá ọmọ Ọlọ́run ní sọlá náà ni mò ń wí. mo ló kú ọdún òyìnbó mi amúnára bíi ya epo amọ́lẹ́sẹ̀ bíi àlárí. àlọ́ kú ọdún ọmọbìnrin arẹwà eléjì ẹ̀gbẹ́. Màmá Olúwa ṣèyí fún mi ẹ̀rín rẹ̀ wúyì. Lọ́lá Olúwa ó ti sọdún èyí lọ́lá Ọlọ́run lókè wá sì ṣe tàwọn dún igba ọdún ṣe mọ́dún kan ní lójú ẹ. ó kú ọdún màmá Olúwa ṣèyí fún mi màmá Olúwa ṣe mí lóore màmá Olúwa sì kẹ́ mi ṣe mí Canada ló wà. Olóòkú ọdún ayé bàbá wọn Ládìméjì Sósànyà náà ni mò ń kó bẹ́rẹ́ fún. Lọ́lá Olúwa ò ní wà kí sàkáyìn aṣọ ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ ò ní bá wọn bùrìbùrì jójó ìyá. ìyá Ọmọwùmí Abíọ́lá tó o bá ń gbóhùn mi Ọláwálé Ọlánìpẹ̀kun ìyẹn Bígí Automobile ṣebí yẹn ló pè mí. Ọlọ́mọ aláṣẹ wẹ́wẹ́wẹ́wẹ́ mo ní kí ló ṣẹlẹ̀. Ó lé ní lọ́jọ́ bí ẹnìkan mi ẹni ọlá tí kékeré yẹ ọ̀jọ̀gbọ́n onífàájì. ó ní ṣe bẹ́ẹ̀ nìkan lọ́jọ́ bí Ọmọwùmí Abíọ́lá Ọlọ́run ní sọlá. Ọlọ́mọ aláṣẹ wá bá mi kí tèjé tẹjọ́ ó ní wá bá mi kí oríire. ìyá Abíọ́lá tó o bá ń gbóhùn mi pẹ̀lú Ọláwálé Ọlánìpẹ̀kun ló ń kí ẹ ọmọ aláṣẹ ló ń gbẹnu sọ. Ọmọwùmí wọ́n kì ẹ́ bí ológun ẹrú Abíọ́lá wọ́n kì ẹ́ bí ọlọ́gbọ́n òfà. Wọ́n kì ẹ́ bí àwọn àgbàkan tí wọ́n kì lọ́jọ́ ọjọ́ òun àná tí wọ́n fọwọ́ pawú tí wọ́n fèrè yìí jóbi. àlọ́ kú ọdún ọmọ Ẹ̀gbá ọmọ Abẹ́òkúta ilé ọmọ Jẹun ọmọ Ẹ̀gbá ọmọ Lúsàbí mọ gbogbo àkàlà ọmọ eríjogún ọlámọ òsílẹ̀kùn palẹ̀kùn dé ọmọ arídìí ògo lójú ogun. Ọmọwùmí ò ti golúmọ dádé owó ò ti golúmọ gòkè ọlà. nílé bàbá yín níjẹun alẹ́ yìí lọ́mọ olójú gbé. ó kú ọdún ọmọ onígbàdo wọ́rọ̀wọ́rọ̀. àlọ́ ó kú ọdún ọmọ olóró jẹun ọmọ orò ké ojú rẹ̀ mì. ṣe ń bẹ́yìn lọ́mọ orò ń pagi ọmọ orò ń pọ̀ pé. igi abánikóru ọ̀pá lóru ó pa ńlẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ. ó kú ọdún ọmọ Ẹ̀gbá ọmọ orò lọ́tà. àlọ́ ó kú ọdún ọmọ olóró ọmọ àlùkù. Ọmọwùmí ọmọ gúnyán mo fọ́rọ̀ ní kòkòrò abayín sọ pé òun ò jẹ. kóra kámi nìjọ̀jọ̀ mo fọ́rọ̀ ń kòkòrò abayín sọ pé òun ò jẹ. àtàrò ojú òjò mo fọ́rọ̀ ń kòkòrò abayín sọ pé òun ò jẹ. ìgbà tó wá dọjọ́ kẹrìnlélógún rọ abayín bà lórí òrùlé téńté. ó ní ọjọ́ kẹrìnlélógún kọ́ mo ló ti bú. àmàrà ọjọ́ kẹrìnlélógún kọ́ mo ló ti bú. àtàrò ojú òjò mo ló ti bú. ó ní sẹ́mi ò mọ̀ pé iyán tó bu lóró ó mọ̀ ń jẹ ni àmàlà tó bu lóró ó mọ̀ ń jẹ ni Ẹ̀gbá ọmọ orò lọ́tà. Ọmọwùmí Abíọ́lá ọyá jẹ́rìí lé màmá rẹ̀. ọyá járe rún wọn ní toko. ó kú ọdún ọmọjà ní tògún ará àjàmọ̀. nàbà tó bí ẹ lọ́mọ epo ń pọ́n roro. epo ń pọ́n roro ọ̀jà ń rẹ̀ dòdò. ọmọ à ń torí ọ̀já jà ọ̀já ní kí ni wọ́n ń ṣe lẹ́yìn ìkùlé òun. nàbà yín lọ́mọ apọ́n bẹ́ẹ̀ kó rẹ̀ làákọ̀jà. Ọmọwùmí Abíọ́lá lọ́dọ̀ Olódùmarè ò ní kánjú kú ọmọ aráyé ò ní fẹ́ gba fún ẹ lóúnjẹ ò ní bùrìbùrì báwọn jíjó ìyá. arẹwà tó ń wẹ̀ lódò tí gbogbo ọkùnrin yọwọ́ ọ̀sẹ̀ wọ́n ní tèmi ní ọgbà tèmi ní ó mú. Tìǹbọ̀wọ́ Ládìméjì ló bọ́ sí. òyà wá níyàn yín lọ́lá Olódùmarè ọba iwájú lójúkùn ń gbé iwájú lẹ́ mọ́ lọ. ọ̀yà kò gbó bọ́mọ owó tí gbólé arọ́. ọdún ni láṣọ lógún ọdún ni pèrèkú so lọ́gbọ̀n. ọdún ewé abíyáyá sàdọ́ta kò lékún lówó lọ́mọ nílé lọ́lá Olúwa. ọdọọdún làárọ̀ ló kú ọdọọdún làárọ̀ àwùsọ̀rọ̀ ọdún làárọ̀ bì lórí àtẹ kárí ẹni nílé lọ́lá Olúwa. àníkẹ́ Ọmọwùmí àní tó bá wá ń gbóhùn mi. Ọláwálé Ọlánìpẹ̀kun tí gbogbo ènìyàn ń pè ní Bígí Automobile tó ń bè yí kí ẹ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àbá yín tí ò ní méjì ó dẹ́rẹ́ bára wa ṣe ẹjá jọ sàmí ẹ̀.